pe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun alaafia god of peace eyin ni olorun you are the lord gbogbo eni gbo hun mi everyone under my voice ti o si gbagbo and you believe ni oruko jesu ti nasare in the name of jesus eni to ran me ni se that sent me ni mo kede saye re and announced your life aye re afo your life will manifest aye re afo your life will manifest aye omo re afo your life will children will manifest aye oko re afo your life will husband will manifest aye yawo re afo your wife's life will manifest ise re afo your work will manifest ogun ase laye battle will become god wa rowo olorun you see the hand of god iyanu ase re laye will take place in your life o re ni aye and you have a laughter of joy wa dura my prayers yes Oluwa in Jesus mighty name oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati ijo seed of golden church land of reality sebi oba bus stop baremu idiobi airport area ni ilu ibadan tele mi kala wala sebi oba olorun mustafa o lo mu mi sebi oba olorun mustafa o lo mu mi sebi Wesi ose yi tu ma ni agbara. Olorun se bi o ba fe fagi ke dadi ya. Ara bogule re ma wo lu da. Eh o. Wa pade wo ni agaye ni. Apostle da ko FM Mustafa je bi baba se bi o ba. Olorun iranse Olorun alaye. Ti Oluwa ma lo. Lati ba dodu agbara ni ni lara. Aye re je. Lati agogo meji owuro si agogo meji lasan. Olorun ma ti owo iranse re. Mo dodo gu esu pale laye ra. Iwa laisa je fupa. Iwa agan ti ora mo bi. Olorun fe so dodo ko sese laye re di sise. Lati bikibi. Ma bo ni Airport Junction. Tabi ore meji adugu. Ni ilu Ibadan ta fun olokada fun la si se bi oba oruko Jesu iwo na ma se bi oba eh sagbe kele ona mi ra ko se la te la yo no Jesu so pa sagbe sagbe kele ona mi ra ko se la ke la yo no Jesu sugbo sagbe kele loruko Jesu in the name of Jesus igbekele re ninu Olorun your trust in the Lord ko ni ja sasan we not be put to vain ni oruko Oluwa in the name of the Lord ti o da aye ati o that great heaven and earth mo wi fun oba ipe I tell you that igbekele re ninu Olorun your trust in God ko ni ja sasan we not put you to shame ko ni ja sasan we not be in vain ko ni ja sasan we not be in vain awon to ba gbekele Oluwa as me that trust in the Lord won da bi oke si oni they shall be like Mount Zion ti ene kankan o le si ni di that no one at comfort bi ko se ko duro lai lai except it stands forever bi oke la re as the mountain bo se fi Jerusalem surrounds Jerusalem be ni Oluwa yi awon yan re ka that is how God will surround his people lati isisiyin from this time henceforth ati titi lai lai until everlasting psalm 125 lo so be psalm 125 says this ese kini e verse 1 bo ba wa gbagbo and if you believe ni oruko Oluwa in the name of the Lord ni emi gbadura I pray igbekele re ni Oluwa your trust in God ko ni ja si asan we not be in vain loruko Jesu in the name of the Lord mo ni ko ni ja sasan it shall not be in vain loruko Jesu in the name of the Lord mo ni ko ni ja sasan it shall not be in vain ni di duro in standing emi duro de Oluwa I stand upon the Lord you si mu mi layale and it will make my heart whole again loruko Jesu in the name of the Lord igbekele re ni Oluwa trust in God ko ni ja sasan we not be in vain ko ni ja okule we not be in vain ko ni ja okule we not put you to shame ko ni ja okule we not put you to shame mo ni ko ni ja okule we not put you to shame ti eni ko gbekele you trust in him nigba ipaju in the time of trouble nigba isoro in time of problem nigba ine in when you don't have nigba nini when you have
nigba ogun. When there is battle. Nigba wahala. When there is war. Nigba ti o se eyan. When there is no more igre. Nigba ti o sore. When there is no more friends. Nigba ti o sebi. When there is no family. Nigba ti o sara. When there is no relatives. Nigba ti aye ko ti. When the world neglected you. Nigba to waju to re eyan. When you look for, you didn't see anyone. O we yin o re eyan. Look back, there was no one. Lato ko se eyan. Left and right, no one. Ni o si ko se eyan. And right now there is nobody. O wa ku won nikan. And you are the one left alone. Bekele. Trust in him. Ko ni doju ti o. He will not put you to shame. Awon omo Hebrew meta. The three Hebrews. Ninu ina ileru. In the fire furnace. Won ma gbekele. They trusted in God. Ko ma doju ti won. And he did put them to shame. Won so kale latoke. Came down from heaven. O ti dara po mo won. And he mixed with them. Won wa di merry. And they were four. Ekerin nu na ileru. Fourth in the fire. Ekerin nu na ileru. Fourth man in fire. O ready ati se keji lebi to wa. It's because your second person. O se te lati ran lowo. He's ready to help you. Nigba ti oko disappoint you. When your husband disappointed you. Nigba ti yawo disappoint you. When your wife disappointed you. Nigba ti ebi disappoint you. Disappointed you. Nigba ti ara disappoint you. Why your relative disappointed you? O se te lati da olo. He's ready to answer you. Okunrin yen. That man. Leti odo Bethsaida. In the pool of Bethsaida. Nigba ti o se yan mo. When there was no one. Ebi ti ko ti. The brother left again. Ara ti ko ti. Family left him. O ti e ti pe nibe. He was even damned. Alone nikan. He was the only one. Amo gbekele Olorun. But he trusted in God. Ohun sarin. That I will walk. O ko. He refused. Lati lo ma toro. To beg. O to. O ko patapata. He refused completely. Lati darapo mo awon tin toro je. To mix with those that beg. O ne toro je se. I will not beg. Olorun rin ni. That I will walk. Odun kene koja. First year went past. Odun ke wa koja. Second year went past. Ogun odun koja. And battle of year went past. Oje odun fe pe. Almost 40 years. Nigba to pe 38 years. When it was 38 years. O je mo pe. Do you know that? Oni se iyanu lo ba. Miracle worker went to meet him. Akiri sore lo ba o. The miracle worker went to meet him. Inu we Yohanu. In John. Ni ori karun ni o. Chapter 5. Alo lo ba. To meet him, o duro ti bayi. And stood by him. O ni orin ni. That you will walk. O si bere pe. And he asked. So gbagbo. Do you believe? O lo gbagbo. Say the beliefs. So gbagbo. If you believe. Be akete re. Carry your bag. O ya ma lo leyin. And go to your house. Ma lo leyin. Go to your house. Orin looto. You walk. Igbagbo re mo la da. Your faith make you whole. Awon to gbekele. As made and trusted him. Awon to duro ti. Those that stand by him. O du 81. They don't put to shame. Jabesi. Jabesi. Nigba ti wahala de. When problem came in. Nigba to wo to ti o se yan. When you buy bread for everyone. Koda. Iya re gangan to bi. The mother that gave birth to him. Pelo mo ibanuje. Called him a child of sorrow. O ti so the abandoned child. Was now an abandoned child. Ko sento roti e. No one remember him. O ke pe Olorun. He called upon God. O bere kan marun lo. He asked five things of God. Olorun de da lo. And God answered him. O se tan lati da Olorun. He's ready to answer you. Ikorita to wa yen. At the junction you are. A ma da Olorun. He will answer you. O ni oko awon opo. Husband to widows. Baba awon alaini baba. Father of the fatherless. Iya awon alaini. Father of the fatherless. O mo ni. He's the one. O se tan lati be. He's ready to visit you. Lati sanu fun. To have mercy on you. Nigba tawon eyan ko tan sanu fun. When people neglected you. Ni oruko Jesu. In the name of Jesus. Ora anugba. You obtain mercy. Olora anugba. You obtain mercy. Olora anugba. You obtain mercy. Ora anugba. You obtain mercy. Iwo lo wa duro de Olorun. You wait upon God. Duro de patapata. Wait upon him. Iwo ni Psalm. Psalm 112. 112. Eh o ese keje. Verse 7. O wi pe eka eriyin buburu. Ko ni be awon to gbeke Olorun. Go trust in God. O ki be eriyin buburu. You are not afraid of the wicked. Ohun to wo ko ni o sele. Anything that happens. Oba ni orun jabo. He said the oven is coming down. O ni be. They will not be scared. Wasa gbekele ni. They will trust in him. Yes. Aya re ti mu ona kan. Aya re ti mu ona kan. O gbekele Oluwa. O gbekele Oluwa. Mami so gbekele Olorun. Do you trust in God? So gbagbo ko le gba. Do you believe he can do it? O ma gba o. He will save you. O ba ti gbekele. Once you trust in him. Ore ti mo ko la koko. The first song I sang. Mo tutu ko. I will repeat the song. Sa gbekele. Ona mi ra ko si. Lati layo no Jesu. Sugbon sa gbekele. O se tan lati gba o. He's ready to save you. Se lomi to le gba. No one can save you. What can promise and what fail? They promise they will eventually fail you. Omo ti parent e se ku. Even the one that the parents died. Elomi ma de ba ni mo worry. Some say come, don't worry. Se to wo ile ewe lo se so. For your education. E bo so. I will pay. Iro lo npa. Is a lie. To ba gbe to ba san yo kan. If you try the first one. O ma fe le si be. He will leave you at the pool of water. O ni da Olorun. He will not answer you again. Sugbon baba wa lai ni baba. For the father fatherless. O ma wa pelu e. He will be with you. A de je baba re titi aye. He will be your father forever. O ki fe yen le. He doesn't fail. Amo bere kankan lowo re. Asking one gbekele ninu re. Don't trust in him. O gbodo gbekele. You must trust in him. O ba gbekele. If you trust in him. Anu re yo wa pelu re. His mercy will be with you forever. Some people trusted in him. O de ri anu gba. And he obtained mercy. Eja wo nu we owe. Let's God prove up. Ori kokandinlo ogbon. Chapter 19 29 verse 25. Verse 25. Kilo we. What did he say? Iberu eniyan ni mu ikekun wa. Ehn. Sugbon enikeni ti o gbekele lo wa. Awon to ba
bẹ̀rù àwọn tó bá ń bẹ̀rù ènìyàn. Those are afraid of women. Ìkẹ́kùn ńlá ni. It's a big problem. Torí pé ìkàlà àwọn ènìyàn. Because people are wicked. Ṣùgbọ́n àwọn tó bá gbẹ́kẹ̀ nínú wa. But those are trusting in. Yes. O ni ó gbeleke. A máa gbeleke ni. Shall be exalted. Mi ma kò tó wà lọ́wọ́lọ́. I don't know what you are. Mi ma tó ń fọkàn rò. I don't know what you are thinking. Mi ma tó ń wá. I don't know what you are looking for. Mi ma ti ń bọ̀ lẹ́rù. I don't know what is afraid of you. Tó o bá gbẹ́kẹ̀lé. Once you trust in. O padà leke ni. You will eventually be exalted. O ma leke ni. You overcome. O ma leke ni. You overcome. Ika Isaiah fún ọ. I will read Isaiah for you. O mọ̀ pé o leke ni. You know that you overcome. O mọ̀ pé o leke ni. You know you overcome. Lórúkọ Jésù. In the name of Jesus. O padà leke. You overcome. Àwọn àwọn tí ń bínú rẹ lọ́wọ́lọ́wọ́. Those angry against you. Àwọn tí ń kẹ́gàn rẹ. Those mocking you. Àwọn tí ń yọsù tètè sí ọ. Those making you are mocking. Wọ́n padà wá sọ́dọ̀ rẹ. They will come back to you. Wọ́n á wá bá ọ yọ. They will come and rejoice you. Wọ́n gbàgbé o. Don't forget. Ọdún àríyá la wà yìí o. It's a year of celebration. O sàríyá. You will be celebrated. Tí wọ́n wà bá ọ yọ. And they will come and celebrate. Bẹ́ẹ̀ ni wọ́n sàbọ̀ jọ. They will even pack plates. Pẹ̀lú Ọlọ́run pẹ̀lú rẹ. Because God will be with you. Ó máa dójú ti ọ̀tá. He will put your enemies to shame. Ó máa yà ọ́ lẹ́nu. He will surprise you. Ìwé òní Sáàmù. Sáàmù. Chapter 56. 56. Òun náà sọ nípa ẹ. Says the same thing. Nígbà tá a bá dé ẹsẹ̀ kẹta. We get past three. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó wì. Let's hear what he says. Àkókò ẹ̀rù. The time of bẹ̀rù rárá. Don't be scared. Kí ló wí? Nígbà tí ẹrù bá ń bà mí. Nígbà tí ẹrù bá ń bà mí. Èmi ò gbẹ́kẹ̀lé ọ. Èmi ò gbẹ́kẹ̀lé ọ. I will trust in you. Dáfídì ló sọ bẹ́ẹ̀. David said it. Nígbà tí ẹrù bá ń bà mí. When you are scared. Èmi ò gbẹ́kẹ̀lé ọ. I will trust in him. Nígbà tí ẹrù bá Dáfídì. When David was scared. Nígbà tí ogun dìde. When battle rose up. Ogun dìde ń jọ. Battle rose up that day. Ọ̀gá rẹ̀. The boss. Ìyẹn kábíyèsí. The king. Ọba Sọ́ọ̀lù. The Saul. Ó mú ọkọ̀. Took the ọfẹ́ sin orí ẹ̀ mọ́ ògiri. He wants to strike his head to the wall. But Ọlọ́run dáàbòbò. God protected him. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Because he trusted God. Ìgbà méjì ló gbìyànjú. Tried twice. Ó dẹ̀ fail nígbà méjì. And he failed twice. Òun nìkan kọ́. Only him náà. Wàhálà ti gan kọ́. Even Gola. Ọfẹ́ sin orí ẹ̀ ni. He wants to sell his head. Òun náà ju javelin sí. And he threw his javelin. Ṣùgbọ́n. But kò lè dọ́dọ̀ Dáfídì. He couldn't get to David. God defended it. Ààbò wà lórí ẹ̀. There's protection upon him. Èmi máa ń dùn. I'm happy. Nígbà tí bá kàwé Dáfídì. When I write David. Fún àwọn àyájọ́ rẹ̀. For a time like this. That was so powerful. Gbọ́ mi dáadáa. Listen to me. Bí ìwọ bá gbàgbọ́. If you believe. Àgbàrá ti ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Power and blood of Jesus. Ó máa rán ààbò sórí ẹ̀. He said protection of your life. Ó máa gbà ọ́. And we serve you. Lọ́wọ́ ìkẹ́kọ̀ọ́ àwọn pẹ́yẹpẹ́yẹ. From the snares of the fowler. Àti àjàkálà búburú. And every. Àwọn fàkínfòkí ní ọ̀sán. And arrows flying in the day. Tọ́ ọba ti gbẹ́kẹ̀ ni. If you trust in him. Yóò dáàbò bò ọ́. He will protect you. Wọn ò ní le dé ọ̀dọ̀ rẹ. And he will not come near you. Because the power of God. Mo gbàgbọ́ lórúkọ Jésù. And you believe in Jesus. Bí ìwọ pé ò sọ náà nígbà tí gbèsè dé tí ayé wá dẹrù wọlé olórí tó wà níbi tó gbà lọ ọlọ́run mi ó dìde fún ọ yóò dé gbà ọ lórúkọ Jésù ó máa gbà ọ ló tiẹ̀ ti ṣe ìlérí wípé ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yìn tó ń ṣiṣẹ́ káyé dẹrù wúwo àní àjàgbé wúwo tó ti gbélé wọn lórí wọn lòun ó fi ìsinmi fún ọmọ rẹ ìwọ nǹkan gbẹ́kẹ̀lé bó o bá gbẹ́kẹ̀lé yóò tilẹ̀ gbà ọ àní yóò gbà ọ tilétilé yóò gbà ọ tayataya yóò gbà ọ tọmọtọmọ alagbara ni kó lè sun gbogbo ní ogbogbo ẹnìkan wà tó ń gbọ́ mi bí o bá gbàgbọ́ ní orúkọ rẹ ń jẹ́ Jésù mo sọ fún ọ pé ní òní yìí o òmìnira ńlá kò dé bá ayé rẹ àwọn kan ń bẹ olú máa ń bà wọ́n nígbà tí wọ́n ò bá sùn nítorí wípé àwọn alábà mi tí wọ́n máa ń la má bẹ̀rù alábà mi mọ́ tèmi kò gbẹ́kẹ̀lé ọ̀dẹ̀ gbàgbọ́ nínú rẹ o ti sọ wípé èmi ò ràn gẹ́lì ìwọ kó mo bá fi ẹsẹ̀ rẹ gbó òkúta àwọn gẹ́lì rẹ wà láti dáàbò bọ́ psalm 91 ló sọ bẹ́ẹ̀ bí ìwọ bá gbàgbọ́ mo kéde ní orúkọ olúwa lórí agbára mo kò fún ààbò lórúkọ jésù kó máa dáàbò bọ́ ó gbọ́ àyà rẹ nípa òfin gbẹ́kẹ̀lé ìwé òwe ní orí kẹta ẹsẹ̀ karùn-ún àti ẹsẹ̀ kẹfà òun náà sọ̀rọ̀ nípa ẹ kí ló wí. Fi gbogbo aya rẹ gbẹ́kẹ̀lé Olúwa. Ó ní kó fi gbogbo aya rẹ gbẹ́kẹ̀lé Olúwa. Má sì ṣe tẹ̀sí ìmọ̀ ara rẹ. Má ṣe tẹ̀sí ìmọ̀ torí ìmọ̀ ara rẹ lè fẹ́ẹ̀lì. Yọ̀ ọ́n rasa ni ka fẹ́ẹ̀lì. Ó lè fẹ́ẹ̀lì. Ika fẹ́ẹ̀lì. Ìmọ̀ Olúwa ni kò tẹ̀sí. Trust in God. Àwọn ìmọ̀ràn rẹ. All his advice. Ní kò fetí sí. Lis ten to him. Àwọn ọ̀rọ̀ rẹ ní ìwé mímọ́. His word in the scripture. Ní kò tẹ̀lé. Follow mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ. Mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ. Òun sì máa tọ ipa ọ̀nà rẹ. Òun máa tọ ipa ọ̀nà rẹ. Mo gbàdúrà. I pray. Lórúkọ Jésù. In the name of the Lord. Gbogbo ibi tó bá gbà láyé. Anywhere you pass in this life. Àní ibi tó bá lọ láyé. Anywhere you go to. Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ. God will be with you. Yóò jẹ́ ìmẹ́ni fún ọ. He will be your. Àní yóò ràn ọ́ lọ́wọ́. He will help you. Tí o bá ń wọlé yóò wà pẹ̀lú rẹ. If you go in, he will be with you. Tí o bá ń jáde yóò wà pẹ̀lú rẹ. He will be with you. Yóò wà pẹ̀lú rẹ nù. Yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn
ti won woro gba yi mi ka dide oluwa gba mi olorun mi tori wo lo nlu awon ta mi ri enemies o ereke o ka ya awon oburu ti oluwa ni igbala ko re nbe pelu awon iye re Psalm 3 lo so be bi wo ba gbagbo mo kede loruko oluwa aye ati orun aye re afo life manifest o laye re afo gbekele ni oluwa o ba ti gbekele dan loju wa ipe papa segun ni wo bori ni awon tin gbogun ti oye oju o pada ti won ni olorun aja fun cause we fight for you ifa won yen ti re le papa awon to ba gbekele and those are trusting him where Isaiah chapter 41 ese kewa verse 10 today ketala ti date ma gbe leri olorun yeah God's promise ti ma je mu re and it's coming awon to gbekele for those that trust in him take away sita iwo ma beru oni ko ma beru nitori mo wa pelu re beru emi oluwa o wa pelu olorun lo so olorun so be oni ko mo beru but that yet mo beru don't be afraid o fe se exam kan mo beru don't be scared be ni mo beru don't be scared mo beru don't be scared mo beru awon ibo to ma interview ko mo beru ko don't be scared mo beru to reru because of the midnight mo beru ota don't be afraid mo beru olorun yo wa pelu he says he will be with you yes ma fo ya ma fo ya nitori emi ni olorun re oni o wa so pe emi ni olorun re I am your lord e ti He that you trust. Oh, what pelu e? Is with you. Yes. Emi o fun ni okun. O lo ma fun onu okun. I will give you strength. Nigba to re we si nigba to yare ti o ya ti lo le. Gbese ti de. Debt has coming. Oni gbese won le o kakiri. Debt has a pursuit. Awon ni network won je ogbadun. Debt has not given you the mind. O daji loro o le sun mo. You woke up in the midnight. Awon ni gbese o je ogbadun. Debt does after you. Phone o le tan mo. Your phone cannot switch down. Bo lo ne ba ti e pe oge o le down. The brother calls you. Tori o ba to fe pe o boyo ni gbese ni. Ba kan le ko en daji. Ayare aja. Oni ko mo ben. Please don't be afraid. Don't be afraid. Don't be afraid. Don't be afraid. O ma je mi ni fun o. It will be your God. Yes. Ni tuto. Ni tuto. Emi o ran lowo. So baba yi, o lo ma ran lowo. Says it's going to help you. O ja yen ma pada dide pada. Your market will rise up again. Ise re ma dide pada. Your work will rise again. O ma ran lu ran lowo si o. Send help us to you. O ma gbe aye e dide. You will lift your life up. Ni korita ko se yan mo. The destruction of the world. O lu ran lowo ma dide. Help will rise for you. Awon omo kere nu mo n salai ni tebi mo pa won. They will be angry and they will be lacking. Bo awon to ba fe oluwa. But those that love God. Ni salai ni o to dara. Always have something good. Lo so be. Olorun be pelu re e ta wo yen fun mi for that ni toto emi o fi owo to ododo mi gbe soke emi o fi owo to o nikan mo ni owo yen my right eye e owo to ododo olorun ni kan ni only God has it o fi gbe soke if we wish to lift you up yes kiesi kiesi gbogbo awon tin binu si o gbogbo awon tin binu e oju yo ti oju ma ti o ma ti da mo o da mo o da bi asan o ma da bi asan awon ti o ba oja awon ti bo oja yo se gbe o se gbe iwo wa won iwo wa won iwo ki yo ti won o ni won mo lo ti ri won gba ko ti bi onija when God has fight for you o gbe onija God will fight for you oke lo wo ni wa nle don't come down again o so mo loku be ni a ko ni si pelu oku re Emi yo bori soro dada emi yo bori soro emi yo bori soro dada bo ti wo ko gun o le to o so mo loku be ni a ko ni fi pelu oku re emi yo bori soro dada loruko oluwa in the name of the lord God daye at that great heaven and earth mo so fun o I tell you iwo ba le beke if you trust in him loruko jesus in the name of jesus o ma save you o ma gba ola he will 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 save you mo mo wi pe be kun pe da lekan ayo nbo lohun ro loluwa wi eyi lo fi mi lokan bale pe ogun esu ko ni bori mi emi ni o bori ogun esu oro mi ni lati dayo dadan emi yo bori isoro emi yo bori isoro dadan bo ti wo ko ogun ko le to o nso mo loku be ni a ko ni sin pelu oku re emi yo bori isoro loruko jesu wa bori wa bori wa bori wa bori wa bori wa bori wa dura Jesus, Oluwa wa. In Jesus' mighty name. Amen. Ile ni mo wa, mo bo kiki Olorun se ti oba. Akiri sore. Asore kiri baba ma ku ise o. Mo gbadura fun gbogbo eda to n gbo mi ni wakati ati owo. I pray for everyone hearing me right now. Loruko Jesus.
Jesus. In the name of Jesus. Your trust in God will not be in vain. Every power that rose up back to your God. Power that rose up against your destiny. Power that rose up against your husband. In the name of Jesus. It is in vain already. Oh, what pariwo! Hello, shout. Oh, no way! My Lord. What if you back by ye me? I give my life. What if you back and you? So trust you. Oh, no, I'm baby today. Lord, lift me up. Oh, no, I'm best time today. Oh, yes, son, I'm right. Oh, God, yes. Oh, God, yes. Oh, God, yes. Proverbs 3:5. Give all your life to trust in God. And don't lean on your understanding. Don't shout. Don't. I give you all my life. Oh, no, Olorun alagbara nla. God most powerful. Yi pada ri. You change it not. Gbogbo en to ngbo mi. Everyone under my voice. To gbagbo pe looto. And you believe that truly. Olorun le se tire. God can do yours. Ni oruko Jesus. In the name of Jesus. Ni korita ko ye mi mo. At the junction of confusion. Iran lowo ojiji. Sudden help. O ma sele ninu aye e. Will happen in your life. Iran lowo ma de lojiji. Help rise suddenly. Aye re ma fo. And your life will manifest. Jesus Oluwa wa. In Jesus mighty name. Laaro la Wednesday. Tomorrow morning Wednesday. Ni ipade agbara lati se bi oba. The meeting of power to reign as a king. Program yen ma legan. The program will be so hot. Ola ni awe yen ma pe 25. The fasting and prayer close 25. Ja jo pade lo la ka jo gbadura. Let's meet tomorrow and pray. Ipade adura yen akanse ni. The prayer meeting is very important. Ibi kibi to ba wa ja pade. Wherever you are, let's meet. Fa ba je ore meji agun loke mo. Ore meji agun close to you. Ma bo nbe. Please come there. Lati be lo nlo so se bi oba. From there say you are going to pass be over shop. Ko ba de junction airport lo pe o. Airport junction. Ibi kibi to ba wa. Wherever you are. Alakia. Alakia. Ni waju Nigeria Beauty. For Nigeria Beauty. So ko nlo jo ki se bi oba. Ta re pa en te ba gboko. Most clear you are. E ba be. Please just pass there. No re meji gan e le gba be. You can pass there as well. Fura wa ati ngbiyanju lati tun se. We are by ourselves. Nigba ti joba o ti idasi wa. When the government refused to. Wo ma follow wo gba koso. I know God will take all. Iyanu asele. Amo to ba gba airport wole. We pass through airport. Express lo ba de church. From express to the church. Wo wi fun oloruko Oluwa. I tell you in the name of the Lord. Oda ye ati o. That's great even and out. Aye ra fun. Your life will manifest. O ma dara fun. Shall be well with you. Gbogbo aye yan wa ni yemetu. Everyone in yemetu. Ati agbegbe re. And his environment. E mo mura lo. Yeah. Hey, on your Friday, Friday, Saturday, Saturday Sunday, and Sunday, ipade isojin la.
power revival o ma sele we happen ni a feed awon olopa yen ni yemetu ati metu ibe la o ti se you go do it e ma mura be prepare o ma lagbara be powerful loruko jesu in the name of the lord e ora anugba mo ki kabiyesi wa bring the kabiyesi baba wa olubadan baba olubadan eh pe e ku alejo wa o ni o thank you for today asi gbogbo eyin joye eyin high chiefs and the chief dancers loruko jesu in the name of jesus I pray lorun wa pelu yin no be with you ati mama wa laafin and our mommy loruko jesu in the name of the lord wa pelu yin o be with you gbogbo loba loba oh chiefs ni gbogbo your state in your state ki gbogbo won loruko jesu in the name of jesus gbadura I pray ilu ibadan ibadan oh your state ati le yoruba yo gba itura loruko mi yo gba itura awa la bori ogun ogun ni bori wa a bori ogun ogun ni bori wa yo de dara fun o jesu lu awa in jesus mighty name fun ebe adura ti ibere for prayer request and question for number is here 070-4178-0219 send the message as well 080-820-8888 loruko jesu in the name of jesus you obtain mercy tolo ba fi si olokan god lays in your heart lati sada mewa to pay your tithe lati san ore to pay off lati ran program yi lowo this is program ko ma duro don't stop eko number is here 303267-0285 agbe mustafa solomon moses jade ni fort bank loruko jesu wari anugba you obtain mercy in jesus name oni wara anugba you obtain mercy gbe apere babo esu your symbol of his grace mo ran oro olorun sinu e I said what I've got into it agbara olorun power of god eje odo agutan lord of jesus o ma san ninu e we flow into it o ma ti se agbara we powerful things o ma ti se abu and protection o ma ti se ijanu and miracles o ma ti tu sile and deliver o ma ti dande and victory wa leri ayo you have testimony olorun abe owo and god will visit ileri ase fun o promise come to pass gbogbo e ma jade gbogbo oku ni ja o and battle will be sa you will come be di yo so shall it be abu orun daju god bless Jesus, Olua wa. In Jesus' mighty name. Amen. Amen. Oh, wa fi gbagbo wi pe that is a gospel. Let's go. Eo, tele mi kala wala se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi. Wa si ose yi tu ma mi agbara. Olorun se bi oba fe fagi kedari ya. Ara bogule re ma wo lu da. Eo, wa pada wo ni agaye ni. Apostle da pa FM Mustafa je bi baba se bi oba. Olorun iranse Olorun alaye. Ti Oluwa ma lo. Lati gbadu du agbara ni ni lara. Aye re je. Lati agogo meji owuro si agogo meji lasan. Olorun ma ti owo iranse re. Ododogu esun pale laye ra. Iwa laisan je fun pa. Iwa agati ora mo bi. Olorun fe so dodo ko sese laye re di sise. Lati bikibi. Ma gba ni Yefat Junction. Tabi ore meji adugu ni ilu Ibadan. Sọ fun olokada pa lo si se bi oba. Lord Jesus. Iwa na ma